padà olúwa lábẹ́nu àṣáṣí bàbá akọ́dún adúpẹ́. ẹ̀jẹ̀ bá ṣàdúrà fún gbogbo àwọn tí. gbogbo àwọn tó wá bí lẹ́nìí adélébáre àdìlọ́nà kórè ìdùnnú làwọn kan wọn ò ní bá lábúrúlé eléyìí ọ̀wá níjà ṣe mọ́ fún gbogbo wa lórí ọmọ lórí aya àní kábàámọ̀ ìlú gbọ́rọ̀ wa ní dàrú Ìbàràpá ò ní bàjẹ́ gbogbo àgbáyé ànírógún o bó ṣe máa rí nìyẹn o ó sì rí bẹ́ẹ̀ bó ṣe máa rí nìyẹn. láàmì olúwo lálẹ́gẹ́lẹ̀ ń gbóhùn lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n kí wa lónìí ọdún ilẹ̀ alákébáké onílò lókòbò kò nífẹ̀ẹ́ o nínú ìṣẹ̀ṣẹ̀ ọmọ wo onílò lọ́rùn bọ̀rùn o onínú ìṣẹ̀ṣẹ̀ ọmọ tún nífẹ̀ẹ́ o.